ó ṣeé ṣe kí ìjà kó rúwé kó sì ṣẹlẹ̀ láàrin mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí ìyún Nyesom Wike àti olórí oko orílẹ̀-èdè Nàìjíríà káfàtà ìyún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìgbésẹ̀ òṣèlú tó tún fẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers báyìí o pàápàá èyí tí olórí oko ìpínlẹ̀ Rivers lásìkò yìí gómìnà Siminalayi Fubara tó gbé báyìí tí wọ́n sì ní ó ṣeé ṣe kó jẹ́ pé Tinubu àti Wike wọn yóò gbéná wojú ara wọn lọ́dún tó ń bọ̀ pàápàá bí gómìnà Sim Fubara tó bá fẹ́ gbìyànjú láti yí àdéhùn tí wọ́n ní ó tọwọ́ bọ̀ pẹ̀lú gómìnà àná náà ìyún Wike tí wọ́n ló bá fẹ́ yẹ àdéhùn ọ̀hún. Kì í ṣe ìròyìn mọ́ pé Wike ló fi Fubara ló fi ṣe gómìnà. Fubara ló jẹ́ àkántàǹtì àgbà ìyún accountant general fún ìpínlẹ̀ Rivers lásìkò tí Wike ń ṣe gómìnà. Lẹ́yìn tí Wike tí ìjọba ẹ̀ sì parí inú fa Fubara sílẹ̀ tó lo gbogbo agbára ẹ̀ láti sọ di gómìnà. Ṣùgbọ́n lẹ́yìn tí Fubara tó di gómìnà ìpínlẹ̀ Rivers kò tí ì ju oṣù méjì lọ tí ìjà fi bẹ̀rẹ̀ láàrin wọn àti Wike débi pé wọ́n fẹ́ yọ Fubara kúrò nípò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers lọ́jọ́ 18 nínú oṣù kẹta ọdún tí a wà yìí the 18th of March 2025 tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí gbóná débi pé Tinubu náà ló tún pè wọ́n tó bá wọn parí ẹ̀. Lẹ́yìn tí wọ́n parí ìjà náà ìní wọn ní Fubara bá Wike ṣe ìpàdé tí Wike sì gbà wípé òun yóò filẹ̀ òun ò ní dàlámù òun ò ní yọ nípò mọ́. Ṣùgbọ́n wọn ní Wike jẹ́ kó dìímọ̀ pé Fubara ò ní lè ṣe sáà kejì lọ́dún 2027 bó bá ti parí sáà kan lọ́dún mẹ́rin ẹ̀ kó gbéjọba sílẹ̀ kóun sì wọ ẹlòmíì láti fi rọ́pò ẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ́n pé Fubara kò jiyàn lórí eléyìí o nígbà tó bá Wike ṣe ìpàdé náà. Ṣùgbọ́n ní báyìí a gbọ́ pé ipò ọlá kì í máa ṣe nǹkan tó dùn láti fi sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ó ti dùn mọ́ Fubara lẹ́nu báyìí o tó sì ti wà ní ọkàn ẹ̀ pé òun yóò tún ṣe sáà kejì sí lọ́dún 2027 láti lè mú èròǹgbà ẹ̀ṣẹ̀. Agbọ́pọ̀kún nǹkan tó jẹ́ kí Fubara kúkú darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress APC nínú ọ̀sẹ̀ tó kọjá. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nítorí ẹ̀ náà ní Fubara ti ń kéde pé òun ni ẹni àkọ́kọ́ ní ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ ẹgbẹ́ òṣèlú Tinubu ní ìpínlẹ̀ Rivers báyìí àti pé kí Tinubu lọ fọkàn balẹ̀ gbogbo ohun tó bá gbà ìròyìn yóò fi kó gbogbo ìpínlẹ̀ Rivers fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ́n pé èrè tí Fubara ń sábà yìí ni láti súnmọ́ Tinubu tí àṣẹ àti agbára wà lọ́wọ́ ẹ̀ àti láti wọ ojú rẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Rivers tuntun tó ti jẹ́ báyìí. Tá a sì gbọ́ pé bó bá ti rí eléyìí ènìyàn yóò fi sọ pé òun fẹ́ ṣe sáà kejì èyí tá a gbọ́ pé yóò bí Wike nínú. Tá a sì gbọ́ pé eléyìí yóò fẹ́ jẹ́ kí Wike àti ọ̀gá ẹ̀ èèyàn ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò fẹ́ jẹ́ kó gbéná wojú ara wọn kó sì kojú ara wọn.